نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا، إنه من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء، واتقوا الله الذي تساءلون به والأرحام، إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم، ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. أما بعد، فإن خير الكلام كلام الله، وخير الهدى هدى محمد صلى الله عليه وآله وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. أما بعد، فأرحب بالجمع الغفير من الحضور من الإخوة الكرام الأفاضل إلى هذه الدورة المباركة، دورة الإمام محمد أمان الجامع. أسأل الله سبحانه وتعالى أن يتولانا أجمعين، وأن يجعلنا ممن إذا أعطي شكر، وإذا ابتلي صبر، وإذا أذنب استغفر. فإن هؤلاء الثلاثة عنوان السعادة. أما بعد، فالسلام عليكم ورحمة الله وبركاته. أنا أقف الله سبحانه وتعالى أتريكاته فما سواجه على النبي صلى الله عليه وسلم. أنا أقف الله سبحانه وتعالى أبعتك واجسي أي تاوي إليدي شيء بيت من بيوت الله سبحانه، بيت من بيوت الله سبحانه وتعالى. يكلنا إلى الله سبحانه وتعالى. يقول النبي صلى الله عليه وسلم: ما اجتمع قوم في بيت من بيوت الله يتلون القرآن ويتدارسونه فيما بينهم إلا نزلت عليهم السكينة وغشيتهم الرحمة وحافتهم الملائكة وذكرهم الله فيمن عنده. نسأل الله سبحانه وتعالى أن يجعلنا منهم. وجزي الله بعض الله سبحانه وتعالى في عليه ودي القوى ودي صلائف. وكل ما اجتمع قوم في بيت من بيوت الله أما إجاك ونما قجو سينو يمكننا ولي الله بعض الله سبحانه وتعالى إلى أن يكون سنوي يتلون القرآن لن تنكي القرآن الكريم تونكى القرآن الكريم ويتدارسونه فيما بينه تودن قرآنية القرآن لا يراه إلا نزلت عليهم السكينة أذكي فقم بالهما سوكال لمنور التي يدنوا بعض سبحانه وتعالى وغشيتهم الرحمة على الله بعض الله سبحانه وتعالى يبو مدام وحافتهم الملائكة أو ملائكة مرق لكاهم وذكرهم الله في من عنده الله بعض الله سبحانه وتعالى يسمى دارك وما يوم سيرتهم لدو عن ملائكة وما بلد الله بعض الله سبحانه وتعالى الله بعض كجي كان نقبلين وما لني دالاي كجي كوانين وما الله يجزاك السلام على الله سبحانه وتعالى. إكانت يقول أبا النبي صلى الله عليه وسلم ولو أكبر كي النبي وكي أهو صحابة يا مرالي
ati gbogbo awon mele anabi sallallahu alaihi wasallam titi di ojo ikeyi ojo gbe da qiyama aki gbogbo yoma ya wa lapapo si aye ta wa yi bakana nkiwa ku oriire ati kupa ninu dawo ile ti olorowo yi dawatul imami Muhammad Aman al-Jami dawo afawa agba afawa Muhammad Aman al-Jami aba tun yes mini tori ti won na fun mo ko wa ni al-Jamiya al-Jamiya aba fajimu yenu yato si al-Jahmiya ele ta bi sodo ta bi ti sodo jamu sofwal ti won fi wa ti sodo Muhammad Aman al-Jami wani jamiya ni wa so dawro ile ta se dawro ta bi sori baba na kala ba Allah subhanahu wa ta'ala ke wa ke wa Allah jaba salawa ba Allah subhanahu wa ta'ala ile ti afi ma bara waso bi auni Allah ta'ala wa tawfiqihi ona ni akoli ti won ti gbi jade tí wọ́n dẹ̀ ti pèsè wa létí nípa àwọn asòròríyà asòròríyà báwo ni wọ́n ṣe bẹ̀rẹ̀ kí lọ àwọn ìròrí wọn àti wípé kí ni àwọn ewu eléyìí tó ń bẹ níbi àwọn ìlànà àtàwọn ìròrí wọn eléyìí ni wọ́n ní kí àdìjọ gbé ẹwù níbẹ̀rẹ̀ lákọ̀ọ́kọ́ náà اعلموا ايها الاخوه ان الاسلام امر بالاجتماع والائتلاف ونهى عن الفرقه والتحزب والاختلاف يقول الله تعالى واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا الى اخر الايه يوم يعلم لك ملك لاكونا ẹjẹ́ ká lọ́mọ̀ yí pé ẹ̀sìn wa ẹ̀sìn islam a máa rọ̀ bí i ṣìmáàí wàlí tílà ó pa wá láṣẹ kí a sọ̀kà ó pa wá láṣẹ kí a ṣẹra wa lọ́kà kájọ máa sàṣípọ̀ ó dẹ́kọ̀ fún wa nípa al-furqatu wa tahazzubu wàlí tílà ó kọ̀ fún wa kápínra wa yẹ́lẹ̀yẹ́lẹ̀ ó kọ̀ fún wa kápínra wa níjọ níjọ ó kọ̀ fún wa ká máa yapa eléyìí nínú àwọn ìpèpè islam eléyìí tí ó dárú tẹ́sùkú ìpèpè yìí hadhihi da'wa mu'ayyadatun bil kathiri min an-nusus min al-kitabi was-sunnah al-mutadhafira al-mutawafira ipepe yi ipepe kan ti awon nusus topo topo janti rere to po repete ninu ti Olorun wa Qur'an al-Karim ati sunna nabi sallallahu alaihi wasallam al-hadith an-nabawi ti o nse kolo fun ari awon eri repete ninu al-Qur'an al-Karim ele to nfi ile yorele tó ń fi aṣùn yìí tó fẹ́ rẹ̀ tó lè ń pè àwọn mùsùlùmí sí tó lè ń pa wá láṣẹ nínú àwọn ẹ̀rí tó wá náà qur'an òun náà ni qawlu ta'ala wa i'tasimu bi hablillahi jami'an wa la tafarraqu saddara allahu subhanahu wa ta'ala fi hadhihi al-aya bil i'tisami bi hablillahi jami'an وبالاجتماع على الحق وبالائتلاف وثنى بالنهي عن التفرق والافتراق نينو آية تاكاي ان تلو با الله سبحانه وتعالى في بيري تلو بي آية امر الله سبحانه وتعالى ونهى الله ما باسه الله ما باسيكو ان تلو با في بيري وين ني بو باي ني اتيين لاشي بالاعتصام bi hablillah ki adiro mawu ko lo ba Allah subhanahu wa ta'ala
jami'an lapapo ki gbogbo wa ka di jo jiro mo fun olorun ba Allah subhanahu wa ta'ala alati sawmu bil kitab was sunnah wa luzumul kitab was sunnah wa tamassuku bil kitab was sunnah iga kana ni gbogbo wa mo kan yi alati sawmu bi hablillah subhanahu huwa tamassuku bil kitab was sunnah wa luzumuhuma ituma al-i'tisam bihablillahi Allah bani wa i'tasim bihablillahi jami'an bubu yin la papo ejiro mawu Allah ba Allah subhanahu wa ta'ala ili ituma ja isma fun yin min az-zayg wal inhiraf wal zalal ili ituma ja isma tori i'tasama amulati bi ayn sad ati mim asl ugulu yani ele to pe ibe na lati mu isma ta ba fi tawkun lati bi asma Allah ba ni wa i'tasimu bi hablillahi jami'an wa la tafarraqu Allah ba ni e ku gbodo pin yele yele e ku gbodo pin yele yele so Allah subhanahu wa ta'ala ko fu wa ni ba atafarruq ka muslimi ka pin yele yele wa qala ta'ala قالوا بقى الله سبحانه وتعالى ثم بقى صلنا القران قالوا بقى ولا تكونوا من المشركين من الذين فرقوا دينهم وكانوا شيعا كل حزب بما لديهم فرحون قالوا بقى ولا تكونوا من المشركين اي مسلمين اكبروا دابيا ويلبو اكبروا جو اون ويلبو من الذين فرقوا دينهم awati won pin esin won yele yele wa kanu shi'a wa wa nijo nijo won di ijo ijo Allah subhanahu wa ta'ala wa batum wa rasul awon gbolo meta kan be nbi tolorun ba lu tolorun ba le jaju pe ku mutaradi fa ni won wala takunu min al mushrikin min alladhina farraqu eba farasi farraqu dinahu wa kanu shi'a eba farasi shi'a kullu hizbi eba farasi hizbu mada ta yaga kanani atafarruku watashayyu watahazzubu e kamada ta yaga ituma kanani min alladhina farraqu dinahum wa kanu shi'a kullu hizbin bima ladayhim farihun Allah ma liya mada yaga bi awon elebo e ma jo awon elebo e ma ko si awon elebo من الذين فرقوا دينهم او وتو تنسين وان يله يله وكانوا شيعا شيعا جمع شيعا لي وكانوا شيعا ووادي جوني جو تو يله يله كل حزب بوبو ايغبه كوكان بما لديهم فرحون نيوما دونو با وان لا وان وا لوري اوري اوان لا وان وا لوري لانا اوان وا لوري اوان لا وان وا رجوانا Allah subhanahu wa ta'ala ni e ma ri bi won e ma ri bi won to ta ba wo nu aya yi a ni bi awon kan mete ta yi ele to se nkan kan na ni o ntuma si Allah ba Allah subhanahu wa ta'ala ko fun wa ka wa muslimi a gboro se be tori pe ise si e ise si awon elebo ni ise si awon elebo o na ni se si e a de gboro jo a de gboro ko si won ka ya pa won اجابي الله سبحانه وتعالى جل في علا اجابي او شي قوالا سي نينو اياي تو دي كو فوا نينو اياي وقال تعالى الله بالله سبحانه وتعالى سوي بي ان الذين فرقوا دينهم وكانوا شيعا لست منهم في شيء ان الذين فرقوا دينهم الله بالله سبحانه وتعالى وبرأ النبي صلى الله عليه وسلم من الحزبيه والتحزب والافتراق والتشيع والطائفية الله بقى الله سبحانه وتعالى وفوا النبي ما نينو آية الله بقى إن الذين فرقوا دينهم وكانوا شيعا دالي ناجو عن وطوان كميسي ويلي ليتوا ونجو نجو لست منهم في شيء إذا النبي أكسلارا ورارارا في شيء أسنك كتوبي وقبلون لست منهم في شيء kò sí nǹkan kan tó fi jọ wọn kò sí nǹkan kan tó fi wà lára wọn rẹ anábi jẹ ó jẹ náà ó dẹ mọ kú mi gbogbo àwọn kábàdì
ele bayi message islam o na lele bayi ipepe islam ni Allah ba Allah subhanahu wa ta'ala dun sura alquran Allah ba ni wa anna hadha sirati mustaqiman fattabi'u Allah ba ni daju daju eleyi ni oju oni mi Allah ba Allah subhanahu wa ta'ala mustaqiman eleyi to duro to eleyi to duro dede as-siratul mustaqim eleyi ti Allah subhanahu wa ta'ala pa wa da se ka ma toro bi ko Allah ba Allah subhanahu wa ta'ala ko to wa lo sona lo sibe Allah ba wa se isharo si oju ona ye والإشارة تقتضي التعيين إشارة سني إن كتو من توما سيوني لكي يأيان ككين كما بعد رارارارا إنتا باجي توا كاسي يوني سيمو وأن هذا داجو داجو إلي سراطي ولجوان إمي الله با مستقيما الله تي كاوان كاسي واجو بوكو أوان كاتو الله با كاسي واجو الله با واسي إشارة سي بوكو أوان كاية ونينو سراط النساء oni bubu awon kan yen ni oju oni mi olorun ba mustaqiman ele toju dede fattabi'u etali hadha amru min allah subhanahu wa ta'ala etali wa la tattabi'u subul ede ma tele awon oju ona to pin yele yele wa la tattabi'u subul e ma tele awon oju ona to pin yele yele e ri pe oju ona kan na olorun ba allah subhanahu wa ta'ala pa ala se ka tele abi oni afa wa agba al-allamatu shaykh المحدث ربيع بن هادي المدخلي ربيع السنة حفظه الله تعالى ورعاه وختم الله له بالحسنى الداعية المصلح المظلوم الداعية المصلح المظلوم اولو بيبي دا دا تون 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 كاشي تاون يدس ابو سيفون اباس اوكوتيرا كاوني وني جماعة واحدة لا جماعات وصراط واحد لا عشرات جماعة كبرنا لا نبو كاتاسي جماعة واحدة لا جماعات نبو كاتاسا ويقبي توقف جانتي ريري توريكبي ولا تتبع السبل وأن هذا صراطي مستقيما فاتبعوا ولا تتبعوا السبل لا جماعة لا جماعة واحدة لا جماعات أبي وصراط واحد لا عشرات ولا تتبعوا السبل فتفرق بكم عن سبيلي فتفرق بكم عن سبيلي قم بامي يقول جن ميلون بالله سبحانه وتعالى تربيت بعد انت ليه السبل يوم يقول جن الله بالله سبحانه وتعالى يقول ابن كثير رحمه الله تعالى في تفسيره افاوا اغبا ابن كثير رحمه الله تعالى انه تفسيره بعد فتوما اي اي وكو اوان اثار اتاوا نصوص ولا تبي توما اي اي كما هو دابه وديدانه اجا بي بابا شي مانشي كما بين اوان تيرا التفسير بالماثور هنا ني تيرا بابا ابن كثير وابي بابا سو اي بي قال علي بن ابي طلحه وني علي بن ابي طلحه وصويبي اونبا وي عن ابن عباس رضي الله عنهما اونبا لاتو ابن عباس رضي الله عنهما ويبي بنو انا باتو سوبي فاتبعوه ولا تتبعوا السبل فاتبعوه ولا تتبعوا السبل فتفرق بكم عن سبيلي اتي بنو انا باتو سوبي ان اقيموا الدين أن أقيموا الدين ولا تتفرقوا فيه من سورة الشورى شرع لكم من الدين ما وصى به نوحا والذي أوحينا إليك وما وصينا به إبراهيم وموسى وعيسى أن أقيموا الدين ولا تتفرقوا فيه كبر على المشركين ما تدعوهم إليه إبتوا بابلو إبتوا ابن عباس ابن عباس إبتوا له لكي أن أقيموا الدين تبقوا إيكا بيس يولون بابلو ولا تتفرقوا فيه ادغودو كون يله يله نبي اسين الله با ادغودو كون يله يله نبي اسين الله با الله سبحانه وتعالى اللي تو على نون ايا 13 نون سوره الشورى بابا سو بي ونحو هذا في القران اتيرو اون كان تو جوبا اي نون القران توكو قال ابن عباس سو بي امر الله المؤمنين بالجماعه امر الله المؤمنين
bil jamaa olohun ba ri ke la pa awon olugbagbo odudu lase o pa won lase ki won kon kora won jo lori ilana kan soso ki won kora won jo lori ilana kan soso wa nahahu ma'anil ikhtilaf olohun ba je ko fun won nipa ipin yele yele wa nahahu ma'anil ikhtilaf wal furqa olohun ba ri ke la ko fun won ka pin yele yele ka pin yele yele وأخبرهم أنه إنما هلك من كان قبلهم بالمراء والخصومات في دين الله. أنا أبغى نقول لك فما نرو بيبى إن كتو فاتي أو تو ساجو ما في بارو هو نني ما شيء فانفا إما جي أني بارا مريء سنتو بيك ما يلي يلي. يرون كأني أنا فا مجاهد ناسو. يرون كأني أنا مين ناسو أنا وفا. الإمام أحمد بن حنبل رحمه الله تعالى مبوا في مسنده من حديث ابن مسعود من حديث عبد الله بن مسعود رضي الله عنه إنه حديث مبارة عبد الله بن مسعود اللهم بارك لك يا نسي واني عبد الله بن مسعود صحيح بات النبي صلى الله عليه وسلم بيت معايا الفوا خط رسول الله صلى الله عليه وسلم بيده خطا بيده خط رسول الله صلى الله عليه وسلم خطا بيده وجيسي الله سبحانه وتعالى أولا إلا كان قلو ووري أولا إلا كان قلو كاري ثم قال لئن تنبي والا إلا يتن أنا بوا صحيبي لئن تنبي فا إلا يتن أنا بوا صحيبي هذا سبيل الله مستقيما إليه نجوان الله سبحانه وتعالى تجودي لي وخط عن يمينه وشماله o wa fa awon ilakan legbe otun re atawon ilakan legbe osi re so ma call leyin ara ba so pe hadihi subul awon eleyi te ri ti mo la ti mo fa legbe otun ategbe osi awon ni asubul laysa minha sabilun illa alayhi shaytanun yad'u ilayhi ko si oju ona kan na awon oju ona te ri ti mo la yi ati ki shaytan wa lori oju ona yen to pepe lo sibe bi ana seri ni الله سبحانه وتعالى سؤال القرآن هنا سورة الأنبياء آية 52 بلو مباطن سؤال سورة مريم آية سورة الأنبياء آية 92 سورة مريم آية 52 أما آية ميجي نينو متشابهات القرآن آية ميجي جورا غا إن كبي ميجي نفياتو إلي توانو سورة الأنبياء سؤال إن هذه أمتكم أمة واحدة وأنا ربكم فاعبدون. إلى توانا سورة مريم سقوى وإن هذه أمبرك بلوى وإن هذه أمتكم أمة واحدة وأنا ربكم فاتقون. هم قريب بلوى فاتقون. إبتميجي يا تصير عملي. الله سبحانه وتعالى سقوى إن هذه أمتكم. داجي داجو ijo yin muslimin inna hadhihi ummatukum daju ijo yin ummatan wahida ijo yo kan susu nani wa ana rabbukum emi si allah ba to da yin fa'budun ni tori na e ma si ami allah subhanahu wa ta'ala so bi na allah ba ri kala ko wa lo si bi kini ijo kan susu be tori pe ijo yen ijo kan soso na ni agbodo pin yele yele inda fi pari ile bayi nasu ta fi pari e ona ni ma akhrajahu at-tirmidhi fi sunane ona ni egba wa ti al-imam at-tirmidhi tun gbe jade ninu sunan won rahimahullahu ta'ala lati ba nabi sallallahu alaihi wasallam oji si ona ba so pe iftaraqat al-yahud ala ihda wa 70 firqa وافترقت النصارى على 72 فرقة وستفترق هذه الأمة على 73 فرقة كلها في النار إلا واحدة قالوا من هم يا رسول الله قال من كان على ما أنا عليه اليوم وأصحابي وفي رواية هم الجماعة أنا بني أول يهود 171
awon nasoro awon dileyin won won pin sona 72 awon ejo anabi sallallahu alaihi wasallam ta digbeyin awon pin sona 73 awon ma pin sona 73 kulluha finnar bugun pata o ma na ni won o ma na ni bugun illa wahida afeyo kapiri ohun na ni o la ibe lati ri al firqatu najiya allati tanju minan nar ibi ti oruko yen ti jade niyan nitori an-najah an-najatu minan nar anabi ni illa wahida afeyo kan su wa bi lawa nabi sallallahu alaihi wasallam pe an wile yokan yen anabi ni man kana ala ma ana alayhi al-yawm wa ashabi anabi ni gbugbu eni yo to ba wa lori nkan temi anabi wa loni atawon sahaba mi iru awon yen le yokan yen afi ori wa ya al-jamaa ni na gba wa mi anabi sallallahu alaihi wasallam so pe awon ni al-jamaa awon ni al-jamaa ikhwata al-iman ايوم يا امي علقلي لا يتاتى لنا الكلام عن التيار السروري الا اذا تكلم الا اذا تكلمنا عن الاخوان المسلمين الذي يعتبر الجماعه الام التي انبثقت منه السروريه او انبثق منه التيار السروري قران فوا kọrẹlẹsẹsẹ ka sọrọ nipa atayaru sururi alfikru sururi walfikratu sururiya irori asururiya ali rọrọ sọ nipa ko de rọrun laye ka wonu irori yen ka bere si ma sọrọ nipa asururiya afi ka sọrọ nipa awon alihwanul muslimun to je si pe awon ni iya to bi asururiya awon ni iya to bi asururiya ninu apo oduke won o ni asururiya ti jani tori pe muhammad surur bun naif zainul abidin asuri ikhwanil huna asalata asimbo wa be inshallah keri ta ban so ni pa nasha won ikhwani ni lati pele sugbon gba ti awon ikhwani ti won pin awon ara hilm àwọn bá ìròrí hassanul banna lọ àwọn ará dimashq àwọn bá ìròrí sayyid qutb lọ ìròrí tí muhammad surur bin naif zainul abidin tó ń tabanna tó ń bá lọ òun náà ni ìròrí isom attar ìròrí isom attar ìròrí ìròrí qutb sayyid qutb ni qutbiyya àwọn qutbiyya ni irori kutubiya onlulu so irori ti muhammad surur to ba lo niyan so muhammad surur lati pinle re intisabu re ati intimau re o lo so do ta ni o sayyid qutb odo pito lo niyan so ikhwanini kutubi ko lo si almamlakatu saudiya almamlakatu alarabiyatu saudiya ngba to de de be na irori yan na lo se ngbe kaakiri sugba pelu awon afikun kan atawon ayokuru kan ta pada menu ba inshallah keri so ko rorun fun wa ka soro nipa al asururiya afi ka soro nipa ikhwanu muslimun tori pe awon ikhwanu muslimun lahum thalathu ajniha wọ́n ní ìyẹ mẹ́ta tí wọ́n fi ń fò ẹyẹ o ní ìyẹ mẹ́ta ni wọ́n ìyẹ alákọ̀ọ́kọ́ òun náà ni ìyẹ albanna ìyà ẹni tó ní lórí yẹn gẹ́gẹ́ láti pẹ̀lẹ̀ ni yẹn hassanul banna àwọn tí wọ́n tẹ̀lé àwọn náà ń pè ní albanna ìyà àwọn tí wọ́n gba ìròrí tọ́tàbánà ìròrí hassanul banna àwọn ẹlẹ́ẹ̀kejì àwọn ni al-qutubiyya èdè tó jásí wípé òun ti ẹ̀ ìjà ló ṣẹlẹ̀ láàrin òun àti jamal abdul nasir torí pé ọ̀rẹ́ lòun àti jamal abdul nasir kódà ọ̀dọ́ rẹ̀ ni jamal abdul nasir ló ti gba ìròrí al-ishtirakiyya
so da wa al-ikhwan muslimu ma para wa nbo ta tan so pe jamal abdul nasir kafir ni tori pe ishtiraki ni shuyu'i ni a so wi pe ishtiraki yen na latodo yin na lo ti gba tori pe irori yen o gba latodo sayyid qutb sugbon wa la para se la na me jeje tori pe sayyid qutb on high ministerial appointment mo pada fun won fun ni ipo mi sugbon ko te lorun o pada wa jade igba to jade won ati Zainab al-Ghazali won jo pade ara won pade Zainab al-Ghazali wa gbe ise awon odo titi ni awon odo lori irori kaka farad umma ka ti jade pa message jihad o gbele won o gbele Sayyid Qutb lo bi ko ma se kini ko ma mojutu ibi to tin training won to training won owa awon ijoba pada wa te won won ku won gba won mati mali kan to pada wa pa eleyi si ni Sayyid Qutb fun ra isalaye re ninu sira to pe ni limadha a'damuni kilo ti fi yegi fun mi e se ti won fi dajo oku fun mi kilo ti fi pa mi ara ara sin bo wa lori yen na bi naw'i min at-tafsil insha Allah beli ketan ka fe sala yi fun wa ni wi pe iye le keji won o ni iye titi kutubiya iye le keta o ni iye titi as-sururiya ti awon olu awon olukota awon albahithun so pe koda awon na poju lagbaye lodi asururiya won po gan won e se die so awon meteta yen ikhwanu ni won ikhwan won la meteta yen na'am ipele ni pe n tun fa wahala ibi ti wahala ti sele eleyi si ni irori kan fi pe ohun gangan ni awon al-ikhwanu muslimun ni won fi se ode ti won fi se kini tan fi mu opolopo ninu awon eyan wala siyama awon odo kini kana mas'alatul khilafati al-islamiyya mas'alatul khilafati al-islamiyya oro nipa ijoba ijoba islam báwo la ṣe fẹ́ ṣe ìhádàtù khilafati islamiyya wa iqamatuha ala ardil waqi' báwo la ṣe fẹ́ gbé ìjọba ẹ̀sìn dìde eléyìí ni nǹkan tí ó ń kó àìrójú tó dẹ pọ̀lọpọ̀lọ pọ̀lọpọ̀ nínú àwọn èèyàn tó jẹ́ sí pé kí ni o yasauna ila al-islahi fil usuli al-mutaakhira àwọn tó láwọn gbìyànjú pé àwọn fẹ́ tún àwùjọ ṣe àwùjọ ti bàjẹ́ àwùjọ ti bàjẹ́ ẹ̀bá wò láti wá tún àwùjọ ṣe àwọn tó gbé àṣẹ apá àwọn fẹ́ ṣe gbìyànjú láti tún àwùjọ ṣe fi lùsù rí wà àwínà ti lùtà àṣírọ̀ lọ́wọ́ ìgbẹ̀yìn ayé àwọn èèyàn tí wọ́n gbé dání òun náà ni kí ni o òun náà ni al-khilafatul islamiyya wa min khilali dhalik nínú eléyìí báyìí istaghalla ba'dul jama'ati التي انشئت اثر الغاء الخلافه الي ني انفاني تي awon apa kan ninu awon egbe eleyi ti won dale leyin igba ti ijoba islam to wo ni ilu istanbul ni ilu turkey latodo latowo okunrin kan tan pe ni kamal ataturk kamal ataturk هذا الرجل العميل او ذلكم الرجل العميل عامله الله سبحانه وتعالى بما يستحق اما بقى من زق قبحه الله العميل ني او تالو لا تو ري ني الخلافه الاسلاميه لو تي وو بو تي لجي سي بي الخلافه الاسلاميه تو ان باري وو وو نا لي se bi khilafa usmaniya na ni khilafa usmaniya yi okun fun ebo khilafatu al-kuburiyyin khilafatu al-kuburiyyin khilafa awon ti mon bo sari na ni awon ti won mon bo sari khilafa awon so nitori e ninu awon to gbogun ti gbogbo awon ruri yen fun won de se kini ta de kontira lori e ti won le foriji won laye nítorí pé wọ́n ń gbógun tẹ́bọ̀ nínú wọn muhammadu abdulwahab muhammadu abdulwahab so nínú wọn ni
tori pe Ottoman Empire to pe ni Ottoman Empire awon to ba fi we kewu won ni Ottoman Empire awon fi we kewu nu to ka itan pelu iwe to fi kewu Ottoman Empire yi owo ni 1924 igba to wu ni latowo Kemal Ataturk won de gbe al ikhwan al muslimun di 1928 odun meri leyin igba ti Ottoman Empire to wu leyin igba ti Ottoman Empire to wu ni won gbe irori gidi akramakum Allah akramakum Allah eleyi bayi o ni awon isele to sele awon isele to sele ni awon egbe yi ta wa nso yi won wa lo ege bi anfani kan to tobi lil wusuli ila sulta gege bi matiya gege bi nkan agun tun ogun lati debi ijoba afegbe al khilafatu islamiyya afegbe dide afegbe al khilafatu islamiyya afegbe dide oni matiya ti won gun oni nkan agun ti won gun ohun si la nfani ti won lu ila lusuli lil wusuli ila sulta shawari sulta ta so ipo won fe ni wusulu sinu e yi tan fe de be yi ijoba ta won fe gba yi ko nse asultatul mahaliya o intelim ko nse asultatu al mahaliya ko nse ijoba inu ilu enikokan won paapaa julo ilu ti hasanul banna to gbe egypt ke le pe ijoba abe lo fe gba o era ko to ba ti iseju mewa loku bi ba se ndeku eje mama ti ba se ndeku eje mama ki mo ba ijoba ilu won ke se o lo fe gba o e ma kan ti e ma hada for the ikhwan muslimun ta si pada salaye inshallah kiri won fe gba ijoba gbugbu aye won fe gba ijoba gbogbo aye ni ton fe gba ni so eleyi lo fa ton fi da al ikhwan muslimun ton fi da le so eleyi ti hasanul banna da le 1928 leyin gba ti ijoba yewu naam o wa bere si se ise seri alakoko ninu awon ise ti won se o ma de je ko yin bi pe seri al ikhwan muslimun san ko ronu government ẹnití obama kó lọ ma wo bá ṣe rọ́nà government ní nigeria wọ́n rọ́nà káàkiri gbogbo aláyé bẹ̀ tí parallel government ni wọ́n rọ́nà parallel government èyí ló dá wàhálà lẹ̀ láàrin àwọn àti jamal abdul nasir nítorí pé nígbàtí hassan al-banna kú 1949 hassan al-hudaybi òun ló padà di al-murshidul aam fún àwọn al-ikhwan muslimun ẹni tó bá ti di al-murshidul aam òun ló lórí gbogbo àgbáńláyé wọ́n ṣe béyà fún على السمع والطاعه في المنشط والمقرا والعسر واليسر باشي منشي بيع فون ولوري غوغو مسلمي اتي لوري مسلمي مو شي بيع فون ني او وان سو اي بي توري بي كو توري بي وهالا شله نا لي جمال عبد الناصر هنا ما ني با وا الاخوان المسلمون سوما بي تي وهالا دي شله ني بي مون ني جمال عبد الناصر غدو ما ولا به حسن الهضيبي حسن الهضيبي ولا غبر ما ولا بير يا لو يا ري بيجي لن سوي كو ما ولا بير تاني ولا ولا بير ني ابي تاجي سيرا اون غوني ابي تي وان تي سيرا اون غوني تي ولا تي بير اونا ني نعم اا اوالا يي كان بي لوري يين تو يسي بي ẹ máa bá mi ẹ mọ fún mi lásìkò kí n máa lọ dáwọ́ ní tágbára mi oníkàwò àti tágbára sìkò oníkàwò mo fẹ́ ká wo àwọn ọ̀rọ̀ kan nínú tíra yìí atharu sururiyati fi thawrati al-arabiyya atharu sururiyati fi thawrati al-arabiyyati bayanatu shura al-ulama namudhaja ẹn tó kọ tíra yìí أفاو المفسر يعني عادل السيد أفاو المفسر يعني أفاو الإيجيبت عادل السيد أو نقطة رأي
baba tun se taqdimu tirai baba wa agba ti won ti jari laye oni laipe baba wa marzuq hasanul banna marzuq hasan al banna marzuq hasan bun abdul wahhab al banna agba jari ruko won yen marzuq hasan bun abdul wahhab al banna olorun ba ko ba foro ke baba olorun ba ri ko ba agba bo ku forije mo awon ni won ko da ma lori tirai نعم اغباتي جماعه الاخوان المسلمين جماعه الاخوان المسلمين اغباتي وان ديدي اوان اوريسيسي اوان جماعات لو تو پادا جادي لابي تي وان نا تو پادا جادي لارا وان تا اوان تا تي اوان جيگه بي الجماعه الام ايا ẹgbẹ́ tó jẹ́ pé òun ni ìyá tó bí gbogbo àwọn ẹgbẹ́ tó kù ṣẹwárí gbogbo àwọn kúlù hazi iljamaat gbogbo àwọn ẹgbẹ́ tó jáde látara wọn ni ṣíwánù ìsìmúnì wà ń ta àdàdà aṣkáàlù ha wa asmáhùhá àwòrán ṣe rí ò bá pọ̀ kan yàtọ̀ síra wọn kárí kúkúrú nù wọn kárí gíga nù wọn kárí tínrín kárí sísanra gbogbo ma ṣe wù kí wọ́n ṣe kí ni kí àwòrán wọn rí bákan náà orúkọ wọn bá yàtọ̀tọ̀ síra wọn gbogbo ẹ̀ pátápátá wọ́n ń padà sórí ìpìlẹ̀ kan náà òun náà ni ìrò orí kí ni o alìkhwanul muslimu ebi tí gbogbo wọn padà sí náà nìyẹn kí dẹ̀ ni ìrò orí àwọn alìkhwanul muslimu òun náà ni ghiyabu jama'atil muslimin òun náà ń pè ní ṣùgbúrú zamani anil imam wọ́n ní àsìkò yìí ọpa sófò fún imam a ní imam kaka wọ́n ní kò sí ìjọba ẹ̀sẹ̀ kaka kò dẹ̀ sí imam kaka tó gbogbo a musulmi jọ káà sọ pé ẹ má jáde lé lórí gbogbo àwọn nùsùsù tẹ̀yìn ká yẹ́ bí ká má jáde lé lórí lórí yẹn ká má jáde lórí lórí yẹn wọ́n ní àwọn nùsùsù yẹn ti ń bá wí òun náà ni imam kan tí gbogbo musulmi wà lábẹ́ rẹ̀ màmú gbogbo àwọn ẹ̀rí wá nú àwọn tíra àwọn náà ni o pé tó owó ẹ̀yà sàlàfí yíò bó tilẹ̀ jẹ́ sí pé àwọn náà ní inú tápàdà sàlàyé onígbéṣẹ́ rí wàhálà tẹ́rí tí ń ṣẹlẹ̀ fi sáhà ní sáhà dáwà níbí àti wa náà ta wà yìí nílẹ̀ yorùbá bisifatin khọ́ọ̀sọ̀ náà ni ṣùgbọ́n nílẹ̀ yóò bá bí sífàtín àkọ́s wà fi láàlámi ìsìlámi bí sífàtín àmà wàlọ́ ìwàhálà wà ní ṣíwánù ìsìmúnì kó dà tó fi dórí wàhálà halabita ń fa wàlọ́ ìmúfí aláṣùhánà àdíkí sọ wípé before kí ókù díẹ̀ náà ni tí afá àwọn àgbà muhammad rashid rido tí wọ́n fẹ́ kú muhammad rashid rido aṣàárì ni wọ́n nípínlẹ̀ bẹ̀t ọlọ́ọ̀bà ní kíra sàánú wọn ká tíra ẹ̀kọ́mọ̀ mísírọ̀ ni wọn wọ́n ká tíra muhammad ibn abdul wahhab bin sulaiman at-tamimi an-najdi ọlọ́ọ̀bà ní kíra wá ṣe kí ni ọwá sí payá àgbà àwọn fún salafiya wọ́n ṣe kí ni wọ́n gba salafiya ìyẹn lọ́lọ́ọ̀bà ní kíláfi sàánú àwọn ọmọkéwò wọn ahmed shakir lọ́lọ́ọ̀bà ní kíláfi sàánú ọmọkéwò wọn hamid alfiqi tí wọ́n ṣe tàkíkù tí ra fatihul madidi yẹn tàkíkù tí tí wọ́n mọ̀ yá mi tó bá fẹ́ra fatihul majid tó bá fẹ́ra wó dáadáa sí lè tó ní tàkíkù hamid alfiqi ni tó bá jíjọ òun ni gbogbo ẹ̀ta bá pè tó bá ní lọ́wọ́ dákùnkú ilẹ̀ kọ́ ra ohun kó tó dìgbà tó ní rí máa ó dá inú àwọn ọmọkéwu sheikh al-allama rashid rido muhammad rashid rido ni wọn àwọn tí mo ń sọ yìí ṣé ti rí hamid alfiqi àwọn gan ni wọ́n dá jama'atu ansori sunnati muhammadiyya
ni ile to wa ninu Egypt awon nu dale lawon asiko yen awon to si je awon afa to je a'dawu re nigba yen awon Hamid al-Firqi ati Ahmad Shakir ati Abdurrahman al-Wakil ati Abdurrazzaq al-Afifi ati Khalil Harras Khalil Harras afa yen se sharhu tira Ibn Taymiyyah kila n pe al-aqidatul wasitiyya to je si pe ti nkan kan ba ru Sheikh Bombaz loju ninu al-aqidatul wasitiyya aboro Ibn Taymiyyah wa ma pe Khalil Harras pe e da ko kini Ibn Taymiyyah wi nbi o ki lo gba lero nbi o tori pe ngba mi ni ti yo ba ko awon imakan debi kan ele ma la nfani ati tutira Ibn Taymiyyah dada abi n to gba lero ile ti je si pe awon afayi papa julo Khalil Harras awon ti ko kono wa ni gladu sanu won pe won gbo salafiya ni ala kulli hal awon ti mo so yi agba afa ni won awon na ji jama'atu ansari sunnati muhammadiyya na dimu ko to di 1957 se 1957 abi 1958 ti wahala ka sele wahala yen lagbara gan se mo wi pe won kokko jamada egbe al-ikhwanu muslimun pe awon gboro sise mo e ma wasiko won ni won gboro sise mo won le won jade ku onu ilu ngba ta le won jade ku onu ilu won lo si al-mamlakatu al-arabiyyah as-saudiyya kingdom of saudi arabia won gba won laleju nitori nkan kan lasiko afawa olori kí sí asikò mọ́gbùn fàísọ́lù asikò bàbá alùsù ẹ̀rùjì so wọ́n gbà wọn láyé nígbà yẹn ètò ìyẹ́ ká gbà wọn láyé wọ́n rò wípé Jamal Abdul Nasir ó yàn wọn jẹ́ òsàbò sí wọn tó pé Jamal Abdul Nasir náà ni ó dá wàhálà tó pọ̀ lẹ̀ ó jẹ́ ní fíkọ̀rọ̀ táwọ̀rọ̀ eré tó gbà látọ̀dọ̀ sẹ́dì kútùbù náà yàtọ̀ sí ìṣirọ̀ kíyàwó sẹ́gbọ́nsọ́ sì ṣìrọ̀ kí alẹ́ kan ó gba fíkọ̀rọ̀ táwọ̀rọ̀ ó dẹ̀ ń pè gbèsè táwọ̀rọ̀ yẹn débi wípé ó fẹ́ dá wàhálà lẹ̀ láwọn ilẹ̀ lárúbáwá débi pé ó lọ́wọ́ lórí táwọ̀rọ̀ kan tó ṣẹlẹ̀ ní ilẹ̀ yámánì lásìkò yẹn eléyìí jẹ́ kí ìjọba saudi kan lòdì sí gan ìgbà tí àwọn al-ikhwanu muslimun tó lé wọn so wọ́n gbà wọn ìgbà yẹn ìjọba saudi ṣe ń dá wọn jami'at ilẹ̀ nígbà yẹn àtàwọn madaris wọn ní di tíṣà nígbà yẹn so wọ́n dẹ̀ ló kọ́ ìdá kan àdúwù àdúwì sọ̀dìkì ọ̀tá ọ̀tá mi ọ̀rẹ́ mi ni láìpò mọ̀ pé ọ̀tá ọ̀tá nígbà mi ìjọta rẹ̀ léèyàn lórí lè burú ju ọ̀tá yẹn gangan lọ. Àwọn al-ikhwanu muslimun wọ́n wọ Saudi Arabia so lásìkò yẹn nígbà tí wọ́n sọ yí pé wọ́n hálà wọn tú wọn ká lásìkò yẹn pé àwọn ò gbọdọ̀ rí anybody tó jẹ́ ìwádìí ní egypt mọ́ ìgbà tí wàhálà yẹn ṣẹlẹ̀ àwọn kan sá lọ àwọn ọ̀dọ́ kan bẹ tó jẹ́ pé àwọn ò ráyè jáde àwọn ṣe kíni àwọn lọ padà sọ́dọ̀ àwọn àfà ní jamiya ansori sunnati muhammadiyya wọ́n ta sáró pẹ̀lú da'awa salafiya mo ń padà ń bọ̀ wá o nǹkan kan ṣẹlẹ̀ láwọn àsìkò yẹn náà o torí wàhálà padà ṣẹlẹ̀ láàrin irú àwọn ọ̀dọ́ yìí àti àwọn olórí wọn sẹ̀tí ọ̀dà sáà máa ń sìn so tó yẹ pé inshallah kẹrí nígbà tá a bá débẹ̀ a máa padà ṣàlàyé àwọn ẹ̀yẹn náà so bẹ̀tí ibi tí mo fìkà fẹ́ lò ń sìn ní pé lẹ́yìn ìgbà tí wọ́n lé wọn yẹn wọ́n pin yẹlẹyẹlẹ àwọn kan lọ sí ibi tí wọ́n lọ so àwọn míì dúó lé àwọn tí wọ́n dúó lé yẹn wọ́n darapọ̀ mọ́ àwọn tá ń sọ yìí so ìgbà yẹn wọ́n fi jamiyatu ansari sunnati muhammadiyya lẹ̀ torí pé jamiyatu ansari sunnati muhammadiyya àwọn ò ní nǹkan kan ṣe pẹ̀lú òṣèlú rárá fún wọn sí báwọn dá sóṣèlú in tó ka àwọn òun náà ni ad-da'awatu salafiyyatu al-mahdha subhanaka allahu bihamdik ashhadu an la ilaha illa ant astaghfiruka wa atubu ilayk.